ǹlẹ́ o ọ̀rẹ́ wa, ìwọ mọ̀ ni wọ́n tún rán mi sí lónìí. Súnmọ́ bí kó o tẹ́tí sóhun tán tó ní wí fún ọ. Tó o bá sì lè mú un lò, Ọlọ́run ń gbọ́, ìgbé ayé rẹ yóò rọrùn. Wọ́n ló ti ń gbàdúrà tipẹ́ lórí àwọn ọmọ rẹ kí wọ́n ṣoríire. Ìmúdàbí pàdúrà rẹ ò gbà. Ẹnìkankan ò sí ọ. Ọlọ́run ọba mi ń gbọ́, ìwọ fúnra rẹ ló ń ṣera rẹ. O ò ṣera rẹ nìkan o. O tún ṣe gbogbo àwọn ọmọ tó o bí pátá. Bẹ́ẹ̀ ni. Ṣé o ti gbàgbé pé wọ́n wọ̀ lámarin kiri igbó? Dandan ni kó o fẹ̀yìn ara rẹ lànà. Bẹ́ẹ̀ sì ni ìwọ tó o méwúrẹ́ lọ́wọ́ tó o lónìí jẹ́wúrẹ́ lọ rèé jẹ. Ìwọ náà ò ní ráàyè lọ bí tó o bá fẹ́. Ọ̀rọ̀ mi dàbí àsàmọ̀. Wọ́n là yóò sì yé ọ. Ọmọ lámarin tó o ní òní gbórí ńkọ́? Ọmọ làkàṣègbè tó o lóòní jó gòkè tí ó sì gòkè. Bẹ́ẹ̀ ni òṣùwọ̀n tó o bá fi wíkà làá fi sàn. Kò ṣeé ṣe kó o di ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ kọ́mọ tiẹ̀ náà ò gbérí. Bẹ́ẹ̀ sì ni ìrọ̀rùn rẹ orí àwọn ọmọ rẹ la fi sí. Àti gbélé ayé gbádùn rẹ ara àwọn ọmọ rẹ ló wà. Ìwọ náà wòye ọmọ rẹ tó kàwé tí ò ríṣẹ́. Wòye àwọn tó ń ṣiṣẹ́ tó kàn dàbí pé wọ́n ń ṣiṣẹ́ fún níṣẹ́. Ronúpìwàdà lónìí. Àwọn tó so mọ́lẹ̀ lọ rèé tú wọn. Bẹ́ẹ̀ ni. Ṣé o fẹ́ gbọ́? Lára àwọn tó so mọ́lẹ̀ ọ̀hún gangan, ọ̀kan nínú wọn ni wọ́n ti yàn. Nígbà tó bá gòkè àgbà, òun gan ni ó fọ ọmọ tiẹ̀ náà lọ́wọ́ sókè tí ó fi débi tí rọ̀rùn wà. Ṣùgbọ́n nígbà tó wá dé ráyè dókè ńkọ́, ìjáse ni ò wá mọ síra rẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rẹ gbèrò. Ẹbọ kọ́, ètùtù kọ́, ìgbésẹ̀ ló nílò. Gbogbo àwọn tó dè mọ́lẹ̀ dandan ni kó jẹ́ kí wọn ó lọ tí wọn náà bá fẹ́ rọ́nà lọ. Bẹ́ẹ̀ ni bó o bá tú wọn lẹ̀ kí wọn ó rọ́nà lọ, ojú kan tí wọn náà wà náà nù. Mo ní pé wọn ó wọ̀ lágbájá kiri igbó, dandan ni kó o fẹ̀yìn ara rẹ lànà. Ìdádúró wọn náà ni ìdádúró tiẹ̀ náà. Tó o bá fẹ́ kí ọ̀run ó dé bá ọ, tó o bá fẹ́ káwọn ọmọ rẹ ó ṣoríire, ó rọrùn. Lọ rèé tú wọn lẹ̀. Níbi tó o mórúkọ wọn lọ́hùn, níbi tó àgádágodo tó o há wọn mọ́, lọ rèé sí wọn lẹ̀. Ó sì rí i pé ìrọ̀rùn ó dé bá àtiwọ́ àtàwọn náà. Ẹ gbégbé ayé ìrọ̀rùn. Ṣẹ́tán ni jẹ́ fún ọ lónìí nù o. Èdùmàrè ọba mi ò jẹ́ kó yé ọ, kó o gbọ́ lágbọ̀ọ́yé kó o sì ṣàtúnṣe. Ire o.